mo fẹ́ sọ díẹ̀ ọ̀rọ̀ yìí o bàbá ewé mo rí ẹ mo fẹ́ sọ díẹ̀ ọ̀rọ̀ yìí o ẹ wọ àwọn àjòjì o láwọn fẹ́ sọ̀tàn ìdílé wa ẹ wọ àwọn àjòjì láwọn fẹ́ sọ̀tàn ìdílé wa olórí ẹ bí mo rí ẹ mo fẹ́ sọ díẹ̀ ọ̀rọ̀ yìí o ẹ ò mọ̀ wá lọ́mọ olúńlá àwa lọ́fẹ̀ẹ́. Welcome to Ota, one of the oldest kingdom in Nigeria, the commercial capital of Ogun State. Àwórì ló ní Jésù bíná ń jó òbí sójà ń yìnbọn. Àwórì ló ní Jésù bíná ń jó òbí sójà. Yes, Ota people are pleasant, although Ota is becoming a cosmopolitan. So many people flocking in. If I will estimate in our church here, we have about 20% of Ota people, and the others are about 80%. And so they are very accommodating, and that's why people have come and settled here. So they are good people. In the heart of Ogun State, Nigeria, lies Ota, a city steeped in history and tradition. But amidst its bustling streets and towering structures lies a story of prophecy, perseverance, and profound transformation. Àgbàdàgìrì ibẹ̀ náà dé sí. Ibẹ̀ lẹ́tì máa kọ́kọ́ rí pẹ̀tẹ́ẹ̀sì àkọ́kọ́ ní Nàìjíríà. Ìkéde December yẹ náà dé sí Ọ̀tà líbí. Christianity we know came into Nigeria through the coastal town of Badagry. But on the way of the missionaries to Abeokuta, they came to Ota, also the same year in 1842. Ìgbà yẹn lọ̀rọ̀ ẹrú ìkónilẹ́rú pọ̀ rẹpẹtẹ tí àwọn tó dẹ̀ wà ní oko ní ọ̀nà gbogbo yẹn tí wọ́n á fi ẹjọ́ sùn lé pé àwọn kan wá kó wọn ní ẹrú. Ṣùgbọ́n lọ́jọ́ táwọn ìgbà táwọn dé, àwọn bàbá wa ń gbà tí wọ́n mọ ìwúrí wọn ọ̀dẹ̀ gbé ìgbò pọ̀ tó ti wọ́n tó wá ti wá báyìí wọ́n wá pa àwọn èèyàn wa lẹ́rú ni. Ni bàbá tó jẹ́ Akẹjà ń gbà náà ń pè ní Akíṣadé, òun ló dá wọn dúró. Ìgbà tí wọ́n dọ́tà, àwọn aráàlú wọ́n ké lọ bọ́ba pé àwọn àlejò àjèjì rèé. Ọba wọn nìkan dífá. Ṣé káwọn gbà wọ́n àbí káwọn má gbà wọ́n? Ifá ní ẹ̀yìn omi ni wọ́n ti ń bọ̀. Pé kí wọ́n jẹ́ kí wọ́n dúró. Tí wọ́n bá dúró pé tí wọ́n bá ń tú ẹrù wọn, nǹkan dáadáa ni wọ́n kó wá. Wọ́n á fáwọn aráàlú ní nǹkan dáadáa. Ohun tí Ifá sọ nìyẹn. Long before their arrival, whispers of a prophecy echoed through the land, foretelling the coming of white men bearing prosperity and enlightenment. Kó tó dìgbà yẹn láti sọ fún wa wípé àwọn kan ń bọ̀, àwọn aláṣọ funfun ń bọ̀ tó máa ṣe ìlú Ọ̀tà láǹfààní. Wípé tí wọ́n bá dé ń kọ́kọ́ gbà wọ́n tọwọ́ tẹsẹ̀, òun ló jẹ́ kí wọ́n lè dúró nítorí pé wọ́n ti gbọ́ tẹ́lẹ̀, ohun tí wọ́n sì ti gbọ́ tẹ́lẹ̀, wọ́n gbọ́dọ̀ múṣẹ. Ifá dẹ̀ sọ fún wọn wípé àwọn ilé dáadáa náà bá wà o, wọn bá láburú wá sílùú o. Ìyẹn náà sì lọ pé àwọn bàbá àwọn Akẹjà Ìyànrù, àwọn oníyànrù, àwọn náà fún wọn ní ibi tí wọ́n wà yẹn, Ìpàtẹ́ Òyìnbó, àwọn ló bẹ̀rẹ̀ ṣọ́ọ̀ṣì tó kọ́lé yẹn. Ọba Olúkorí lọba tó wà lórí ìtẹ́ǹgbà yẹn. Láti ìyànà Anglican dé ibi roundabout Ìtòdòsì lọ sí ìsàlẹ̀ ni wọ́n fún wọn gẹ́gẹ́ bí ilẹ̀ fún láti fi máa ṣe ìjọsìn wọn. Wọ́n ṣe sẹ́tù sí ibẹ̀ ibi tí wọ́n ti jókòó yẹn làwọn aláàtà ti ń pe ara wọn pé wá lọ ibi tí àwọn Akẹjà pàtẹ òyìnbó sí o, ẹ wá lọ wọ́n o nínú kan ìpàtẹ ẹ̀ ní ìpè display ló ń try láti sọ. Kì í ṣe pé bóyá wọ́n ń tà wọ́n, just that display them pé ẹ wá gbogbo èèyàn ń wò wọ́n, anybody wọ́n á wò wọ́n bí tí wọ́n jókòó sí. And they believe àwọn ẹni pé bí wọ́n ti wà tired, and so wọ́n ṣe fún wọn ní ibẹ̀ nìyẹn. And so, on the land granted to them by the community, the missionaries found shelter under the canopy of palm trees.
laying the foundation for what would become a monumental chapter in the history of Ota. Àwọn òyìnbó tó wá wọ́n bá ọkọ̀ mẹ́ta wá ẹ̀sìn ọ̀làjú àti ẹ̀kọ́. àwa yìí náà ìbẹ̀là náà ti jáde gbogbo àwọn àdúgbò ìbẹ̀là ti ń lọ school so development tó wà lọ́tà yìí sì wọ́n kìíní ó brought a lot of development látọ̀tà so gbogbo àwọn ọmọ wa tó bá jẹ́ èèyàn lónìí school yẹn náà ti jáde. They built this as their vicarage, and at the same time where they were teaching people is the first primary school, the first Storey building in Ota, and also they built their church, a worship place, and the current one is the third. ṣọ́ọ̀ṣì tó wà ń bẹ̀ ń sìn ṣọ́ọ̀ṣì kẹta nìyẹn ìran tiwa yìí ló kọ́ yìí ìtawà bá ń bẹ̀ ìyẹn nìkejì àwa lówó. Today, that very land is home to the second Storey building in Nigeria, a cherished symbol of heritage in Ota. Recognized by both federal and state governments as a registered museum and tourist center, it stands as a testament to the enduring legacy of those early pioneers. The house, we cherish it so much, and we thank God for the state government who came to renovate it, and we currently use it as a venue for Awori oral translation of the Bible. Recently, we just celebrated our 188th anniversary of the advent of Christianity in Ota. It was a fantastic celebration and a wonderful time for us here. In recent years, the building underwent extensive renovations thanks to the efforts of former Ogun State Administrator, Senator Ibikunle Amosu. His commitment to preserving the history of Ota ensured that these invaluable monuments would continue to inspire future generations. ilé yìí nílùú Ọ̀tà la máa ń pè ní 1842 building 1842 building ní second story building ní Nàìjíríà. ilé yìí làwọn missionary kọ́kọ́ dé sí lẹ́yìn tí wọ́n kúrò ní Badagry. ilé tí ẹ̀ ń wò yìí ní Bishop Samuel Ajayi Crowther ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní kọ Bíbélì. ilé tí ẹ̀ ń wò yìí kan ṣo yìí náà ni wọ́n ti tún translate Bíbélì láti èdè Yorùbá sí èdè Àwórì. mo fẹ́ fi àwọn nǹkan kan wọ̀nyí nínú ilé yìí ẹ máa bá mi ká lọ. ẹ máa wo ẹ káàbọ̀ sí ilé ọ̀ṣọ́ pẹ̀lú o Kitigbe o gbogbo èrè sà wọ́n rán léwọ́ àlàáfíà làwọn iṣẹ́ ìwé o. ẹ jọ̀ọ́ jẹ́ lè sọ orúkọ yín fún wa. orúkọ mi ló jí Samuel Adéoyè Adéníyì ọmọ ìlú Ọ̀tà ìgara ló jí ìgàwòrò lè òsì lè màbòdù. ẹ jọ̀ọ́ á ti tó ọdún wo lẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ níbí báyìí. ibi náà bí mi sí ibi náà ṣe ti ṣe ìrìbọmi fún mi níjọ̀wé so mo ti jẹ́ ọmọ ìjọ̀wé ti ọdún 1954 lẹ́yìn 1954 mo lọ sẹ́kọ̀ọ́ mo padà sọ́tà lé 1976 lẹ́tí wá ka modern school níbí so àtàkò yẹn lọ nítorí ní ìjọ̀wé títí di ọdún yàwáwí. ó dá mi lójú pé bàbá wọ inú iléèwé ẹ̀rí àwọn ikú yọ̀wọ́n òyìnbó ọ̀tí mílò látàkò yàn ti débí ìdí Àjàyí Crowther kẹfà rẹ ìdí ìdè ó wà nínú iléèwé ẹ̀rí dẹ nínú ẹ kàwé. ẹ máa bá mi ká lọ. ibi tá a wọlé sí ibi wọlé sí wí ibi ló jí ibi lépèlé yàrá yẹn fáwọn èèyàn tí mi gbàlejò. ibi náà mi jókòó ká mi bá wọn ṣeré. mo kí káàbọ̀ sí yàrá àwọn òyìnbó ìwá sí ìlú Ọ̀tà lé 1842. ibi ìmàfihàn yìí wí ẹ rí pé wọ́n sí century save. ibi yàn ti ṣe olówó láàrẹ. ibi yìí jí ibi yàn mi tọ́jú
owó ohun sí, ẹtì ohun ìwé ìbáṣe pàtàkì, ìjí pàtàkì náà mi kó sí ibi ìwé. ṣó sèfù àwọn missionary yẹn ni. Sèfù àwọn missionary rẹ̀ rí ibi ìkówé pamọ́ tẹ gbogbo ohun port kékeré yàmíwò rí. Eléyìí ló jẹ́ owó tí a rí nígbà tí a ṣe bẹ̀rẹ̀ sí kọ́ church tí wọ́n gbẹ́ ilẹ̀ láti kọ́ church tuntun tí ó wà bẹ́ẹ̀ yẹn. Abẹ́ owó yìí ó kún ju eléyìí lọ ṣùgbọ́n àwọn owó yìí ó jẹ́ owó tí à ń ná láyé àtijọ́. Fádìn wà nínú ẹ̀. Inú kòkò yìí láti rí àwọn owó ó kún. So díẹ̀díẹ̀ làwọn èèyàn yọ ìkọ̀ọ̀kan kámo ẹ jẹ́ káwò excursion tó ń wá síbi láti wá wò tí à ń fi hàn wọ́n ní àti rí eléyìí. Ibi tí a sọ pé ibi ìkó owó pamọ́ sí àti àwọn ìwé tó ṣe pàtàkì ni wọ́n tọ́jú sí ibi báyìí. Ẹ rí wípé owó yìí ibi mo ti gbé sìn a gbé pamọ́ síbí nítorí pé ìwọ̀nba tó kù yìí a fẹ́ kí kó tún miss mọ́. Ẹ dẹ̀ rí pé gbogbo ẹ̀ rí ibi kékeré yìí ó láti jẹ́ ibi tí owó wọn tó ń kó sí mi ohun kan míì ló máa kó sí òkè yìí. So sèfù yìí àtayébáyé ni. Àtayébáyé kì í ṣe sèfù àkókò yìí rárá. Kì í ṣe sèfù àkókò yìí. Lọ́ọ̀kì lọ́ọ̀kì nìyí. Tẹ́ bá tún wo ibi ẹgbẹ́ yìí ó tún ní lọ́ọ̀kì tiẹ̀. Òkèrè òní méjèèjì ó ní lọ́ọ̀kì tiẹ̀. Ẹgbẹ́ báyìí náà ó tún ní lọ́ọ̀kì tiẹ̀. Tó jẹ́ pé tẹ́ bá ń sọ pé ṣí apá kan tẹ́ ṣí apá kejì kò lè ṣí. Tẹ́ bá dẹ̀ wò ó àwọn tó lè tí wọ́n ń pè ní archaeologist tó ń bá rí tàbí àwọn tó manufacture kìíní ẹ rí pé kì í ṣe ohun tó ṣẹ̀ṣẹ̀ ṣe kì í ṣe ohun tó ṣẹ̀ṣẹ̀ ṣe kì í ṣe àwọn save àkókò yìí. Ojú kọ́kọ́rọ́ nìyí. Save yìí ó jẹ́ ohun táwọn òyìnbó yẹn tí wọ́n lò ní ìgbà yẹn. Eléyìí jẹ́ méjì ní àga yìí ìkànnì yìí nínú àwọn àga méjì yẹn. Àga yìí jẹ́ èyí tí wọ́n máa ń lò nínú altar ni wọ́n ti ń lo àga yìí. Tí ẹ bá dẹ̀ wò ẹ rí pé design yìí tí ẹ bá wo design yìí ẹ rí pé eléyìí kì í ṣe design ìsìn. Bẹ́ẹ̀ni. Ẹ wo eléyìí náà igi ẹgbẹ́ wo kẹrin bó bá ṣe rí sà. Ẹ̀wù ni o. Ẹni tí ò jẹun kánú ṣó lè gbé? Kò lè gbé. Ẹ rí pé bẹ́ẹ̀ ẹgbẹ́ kó tó dúpẹ́ ẹgbẹ́. Ìyẹn túmọ̀ sí pé igi yìí kì í ṣe igi àkókò yìí. So àga tí wọ́n fi ń jókòó nínú altar nínú pẹpẹ òun ni àga yìí. Ó ní kinní méjì lórí ṣùgbọ́n níbi tá a ti ń gbé káàkiri ó ti yọ dànù. So ìkan nínú àga yẹn ni ìkejì ẹ̀ lélẹ́yìí. Ìkejì eléyìí òun ni méjì náà ni. Méjì ni àwọn ago tẹ́ bá wo ago design tó wà nínú ẹ̀ kì í ṣe design ti àwọn ago ìsìn kì í ṣe ago tí wọ́n fi yẹ̀pẹ̀ mọ́. Ẹ dẹ̀ rí pé dúndún ẹ̀ lásán kì í ṣe dúndún ago ìsìn. So àwọn àga méjì tí wọ́n lò nínú altar ni àwọn méjèèjì. Ibi ni wọ́n máa ń sùn. Tó bá dẹ̀ fẹ́ ibi ni wardrobe wọn máa ń wà. But behind every stone and scripture lies a tale of unwavering dedication and sacrifice. The missionaries, led by Reverend and Mrs. Hindurel, embarked on a journey fraught with peril and promise. After enjoying Christmas in Badagry in December 1842, Reverend Henry Townsend, alongside Reverend and Mrs. Hindurel, embarked on a missionary journey to Abeokuta with the CMS. However, the party chose to remain in Ota. The incredible impact of Pa Francis Ayekuli, an Ota native and returnee slave, cannot be of less significance in the history of the missionaries in Ota. Using what little knowledge he had acquired of the English language during his time
as slave in Sierra Leone, Pa Ayekuli served as their interpreter. Nígbà tí wọ́n dé sí ìlú Ọ̀tà, bàbá tí ó jẹ́ ògbufọ̀ fún wọn ni à ń pè ní Pa Francis Ayekuli. Ó dẹ̀ jẹ́ ọmọ Ọ̀tà. Òun ló dẹ̀ mú wọn káàkiri. In the history of Christianity in Ota, he took a vantage place. He was their translator. So as they were speaking English, he was translating in Awori Kitigbe. So, and he did well. History is so favorable unto him because we cherish his memory. And I had a lift to some ripe age and before he passed on. Ṣùgbọ́n àwa gbọ́njú mọ bàbá Ayékuli. A jókòó lẹ́gbẹ̀ẹ́ pẹ̀tẹ́ẹ̀sì nílé yẹn lọ́dún yẹn lọ́hùn. A jókòó lẹ́gbẹ̀ẹ́ wíńdò yẹn. Ọgbà wà dẹ́nkù rẹpẹtẹ. Àwọn oríṣiríṣi ẹyẹ ẹyẹ ọ̀kín kankan wọ́n wà ńbẹ̀ tá à ń lọ wò. Guava mango kan wà nínú ọgbà yẹn. Lẹ́gbẹ̀ẹ́ wọn bàbá tún wọ́n ń ṣẹlẹ́dẹ̀ lára àwọn tó ń bá wọn ògbúfọ̀ tó ń dé ńgbà yẹn tó fi ń bẹ̀rẹ̀ léèwé ni. Guided by the wisdom of Pa Francis Ayekuli, a returnee slave with a gift for languages, they found refuge in the warm embrace of the Olota of Ota and his council of chiefs. The then Akeja Oniyorun of Ota, the Ota people, Oba Olukori and his council of chiefs all gave the missionaries a warm reception. It is interesting to note that there had been predictions prior to the advent of the white missionaries that good news would arrive in Awori territory. Not long after they arrived, Mrs. Hindurel became ill and passed away. She was laid to rest in the St. James CMS Church grounds in Ikpati Oyibo, Ota. Ikọ̀ àwọn èèbó yẹ̀ dé lọ́wọ́n bá wa ṣe kọ́ mú wá síbi àwàwí. Àwọn èèbó yẹn gbìyànjú yìí kú síbí nínú. Reverend Hindra, òun àti ìyàwó ẹ̀ ni wọ́n dé sí ìlú Ọ̀tà ní December 1842 yẹn. Ní December 1842 ìyàwó ẹ̀ kú nípa àrùn ibà. The wife of Hindera was buried very close to the church here. Then one of the missionaries also died, and we were told they were killed by mosquitoes, fever, because they actually sacrificed, coming from England, settling down in a rustic place, because this place was not a pleasant place then. They just gave them somewhere, Ìpàtẹ Òyìnbó, orí àkìtàn lẹ́bàá ìlú. Igi òrì ló wà ńbẹ̀ lọ́dún yẹn lọ́hùn tá à ń lọ tá a fi ń mọ̀. Bóyá igi òrì yẹn sì wà, bóyá kò sí mi ò lè mọ̀. Torí ibi igi òrì yẹn, igi òrì dẹ̀ ń pẹ́ láyé kò ń tètè. Igi òrì yẹn la fi lèmi lè fi mọ̀ bẹ̀. Òun la fi ń mọ̀ pé sàárè òyìnbó rè. Sàárè òyìnbó là ń pè. Despite facing adversity and loss, they remained steadfast in their mission, sharing the teachings of Christianity and education with the people of Ota. Based on the information at hand, the vicarage began at the location where the Church Missionary Society erected their tent, which is why the 1842 edifice in Nigeria is a Storey structure. Even now, this priceless monument remains intact with the church's grounds. While the other missionaries traveled to Abeokuta in 1843 with Reverend Henry Townsend, Reverend Hindurel remained in Ota. Nígbà tí wọ́n ti dá ilé-ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ sílẹ̀ ní 1843 tí wọ́n ń ṣe àṣeyege, wọ́n rí i pé à ń gbọ́dọ̀ tẹ̀síwájú. Wọ́n fi dá Anglican Modern School sílẹ̀. Ìyẹn tún gbé pẹ́ẹ́lí ju primary school lọ. Nígbà tó tún yá, wọ́n wá sọ Modern School yẹn di secondary school. Ó di grammar school ní 1976. Táwọn ìbò dẹ̀ nǹkan gbogbo àwọn tó dẹ̀ jẹ́ olórúkọ lọ́tà ilé ní ìsìn. School yẹn náà ti jáde nígbà yẹn lọ́hùn.
so ó bring development kì í ṣe sí family nìkan sí gbogbo Ọ̀tà environs ní gbogbo abúlé kankan náà tó ti ní church náà wá rán ọmọ wá síbẹ̀ so lẹ́yìn yẹn wọ́n dá modern school sílẹ̀. lẹ́yìn tí àwọn ìjọba tó ti gba díẹ̀ inú ẹ̀ náà fi kọ́ navy quarters inú ẹ̀ la kọ́ primary school ní 1843 ni wọ́n kọ́ primary school St James Anglican Primary School inú ẹ̀ náà fi kọ́ health center tó wà ní roundabout òsì then Anglican Grammar School ó wà nínú ilẹ̀ tó jẹ́ ti church ṣùgbọ́n nígbà tí ìjọba tán bá ní wọ́n fẹ́ lò ó a yọ̀ǹda àwọn ibẹ̀ yẹn fún wọn. As far as Western education is concerned, ó jẹ́ lára àwọn ilé ìwé alákọ̀ọ́kọ́ tí wọ́n dálẹ̀ in the whole of West Africa. kábíyèsí a gbọ́ pé iléèwé yẹn lẹ́yìn ẹ̀yìn náà lọ. ibẹ̀ ni mo ti lọ. a tún gbọ́ pé ẹ̀ tún kọ́ ọmọ lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀. mo ṣiṣẹ́ ń bẹ̀. nínú ìwé kan ẹ sọ iye tí wọ́n ń fún yín ní owó oṣù nígbà tẹ́ kọ́ ọmọ níbẹ̀. £6.5 kábíyèsí. lówó mi owó oṣù tí mo kọ́kọ́ gbà nígbà yẹn ni 1959. mo rántí. The story of the Onilogbo of Ilogbo, Oba Samuel Olufemi Ojugbele, states that in order to win over the locals' souls and lure them to become converts, white missionaries typically amuse them with different gifts such as walking sticks, dry gin, and other material goods. To lure the residents of the town to the missionaries' camp, a ton of items were also offered. ibẹ̀ ni bàbá wa Àjàyí Crowther ibẹ̀ ló ti bẹ̀rẹ̀ sí í ṣe bíbélì tó ń sọ di Yorùbá àfigisọ́gi ní ṣíà tí wọ́n gbé wá nìyẹn wọ́n á tú palẹ̀ wọ́n á tún tò bàbá yẹn ló ń jókòó sínú ẹ̀. ẹ máa rí ṣíà yẹn ó jẹ́ connection sí ìgbà àtijọ́ torí kò sí irú ṣíà yẹn mọ́ nsìn then àwọn safe tó ń lò tó owó ẹyọ àwọn owó tó ń lò ń gbà yẹn ó sì wà ń bẹ̀. séèfù wọn tí wọ́n dẹ̀ gbé wá ó sì wà ń bẹ̀ o séèfù nínú tí wọ́n gbé wá láti tí wọ́n gbé dání wà á rí ń bẹ̀. a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a ní legacy yẹn bó tiẹ̀ ṣe wípé ariwo nípa second story building ò sí níta tó bẹ́ẹ̀ torí first story building yẹn ni àwọn èèyàn ń sọ ń pa ẹ̀ in fact táwọn èèyàn bá dé bí ó máa ń yà wọ́n lẹ́nu pé second story building wà pẹ̀lú wa ń bí and it is very authentic wọ́n ti wá ń wò àwọn schools ti ń wá in fact Covenant University àwọn kan ṣe dissertation wọn níbí because of the archaeological importance of either old building 1842 going to 200 years so. But perhaps the most profound legacy within those hallowed walls is the work of Bishop Ajayi Crowther. It was here that he embarked on the monumental task of translating the Holy Bible from English to Yoruba, a labor of love that continues to this day. nígbà tí wọ́n dé síbí ní December 1842 ni wọ́n bẹ̀rẹ̀ ilé kejì tó wà nílùú Ọ̀tà tó jẹ́ ìlú kejì irú rẹ̀ ní Nàìjíríà. àlọ́ àṣẹ ń pè ní 1842 building. Hindera stayed back as a missionary. James White. We also have Morgan before Samuel Ajayi Crowther, the first African bishop, also lived here. All of them stayed here. In fact, we have catalogs of great missionaries and men of God, foreign and indigenous, who worked here. And as if that wasn't enough, the translation of the Yoruba Bible into the local Awori dialect has also commenced within the same sacred space, cementing its status as a beacon of enlightenment and understanding. The Diocese of Awori, under the leadership of our Bishop, the Right Reverend Dr. Johnson Akintere, collaborated with an American organization, Faith Comes by Hearing, FCBH. I collaborated with them and we started the translation of the Bible, though we started with oral translation so that people seamlessly, they will listen to Jesus speaking in Awori. Venerable Fatusi tó jẹ́ ọmọ bíbí ìlú Ọ̀tà òun ló rí àǹfààní yìí tí ó mú wá sí ìlú Ọ̀tà
ní gbogbo ilẹ̀ káàárọ̀ oòjíire tí a ní orílẹ̀-èdè yìí, Àwórì lèdè àkọ́kọ́ tí a kọ́kọ́ ń ṣe pé à ń túmọ̀ Bíbélì sí èdè. Àwórì ló jẹ́ àkọ́kọ́. wọ́n ti lí Bíbélì lédè Gàmbàrí, wọ́n ti lí lédè Ègù, wọ́n ti lí lédè Kòbókòbó lóríṣiríṣi wẹ́, ṣùgbọ́n lílẹ̀ Yorùbá ti wà wí. Àwa mi gbìyànjú àtẹ̀tẹ̀ tí mi ṣe àti parí ìwé Lúùkù lé wọn ká mi sọ̀rọ̀ wí o. This year we have started with the Gospel according to St. John, and by June we should be done with that. Lẹ́yìn tá a bá parí ìwé ti John yẹn, a máa bọ́ sí ìṣe àpọ́stélì. Lẹ́yìn yẹn, àkó ibẹ̀ àbọ̀ ti Genesis ká ṣe mí ṣe èrèwẹ̀ Ọlọ́run á fẹ́ ràn gbogbo wa lọ́wọ́. Those of us who cannot speak Konkawori, we are the exegesis, we are the translators, advisors. a sì ní àwọn tó jẹ́ àlùfáà àgbà ní àárín wa. Àwọn ló ń tọ́ wa, náà ń fi ń kọ́ wa pé òkè báyìí ni ká ṣe lò, báyìí ni ká ṣe lò. We ensure that they stay within the theology of the Bible so that they don't derail. We check them, we check the word they use. We just ensure the Bible, really, the originality of the Bible is there, and the translation does not erode anything in the Bible. So we work together as a team, and the work is progressing. But the exciting thing is that Samuel Ajayi Crowder translated the Bible here, and the old building too is being used for translation into Àwórì language. And we just pray God will help us so that the work will go on smoothly. During his 10 years of evangelizing the Ota people, Reverend Hendrell was able to win a large number of people to Christ's flock. Reverend Hendrell was succeeded by Reverend Morgan in 1852. And although their physical presence may have faded with time, their legacy lives on in the hearts and minds of those they touched. Inú yàrá tí wọ́n ti ń gbatẹ́gùn tàbí tí wọ́n bá fẹ́ kàwé tàbí wọ́n fẹ́ nájú láti wo nǹkan tó ń ṣẹlẹ̀ níta, wọ́n á jókòó síbi. Wọ́n dẹ̀ fẹ́ wo nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́yìn inú ọgbà, wọ́n á ṣí wíńdò ilé náà. Tí ẹ bá wo àwọn wíńdò yẹn rí pé irin yìí nínú gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń wò bí kò sí àti ìfi ọwọ́ kan nínú gbogbo bí yàtọ̀ sí eléyìí tá a fi sí tó jẹ́ sílì láti fi bo pákó rúùfù yẹn. Tí ẹ bá wo òkè yìí ẹ rí àwọn pákó yìí, àwọn pákó tó ti wà ń bẹ̀ wọ́n ṣe fi sí i láti ìgbà tán ti kọ́ òní, kò sí nǹkan kan tó kúrò nínú ẹ̀. Tí a bá wo eléyìí tá a bá bọ́ sísàlẹ̀ ẹ rí pé pákó tó wà ń bí òun náà ló wà ní ìsàlẹ̀ tó gbé eléyìí dúró. A kàn fi eléyìí sí láti jẹ́ kí ó dán díẹ̀ tàbí kí ìdọ̀tí kó má máa gbọ̀n sí ìsàlẹ̀ ni a ṣe fi eléyìí sí. Mo fẹ́ kí ẹ rí àga tí wọ́n fi ń jókòó. Ayé àtijọ́ Samuel Ajayi Crowder fi jókòó, àwọn òyìnbó tí wọ́n wá àwọn náà fi jókòó, àwọn àlùfáà tó tún wá lẹ́yìn wọn àwọn náà fi àga yìí wọ́n fi jókòó. Ẹ rí pé ẹ wo design tó wà lára ẹ̀. Tẹ bá dẹ̀ wò ẹ rí pé ó dàbí pé gbogbo àwọn design tó wà ní ìsìn wọ́n ti ń parẹ́. Bẹ́ẹ̀ni design wà bẹ́ẹ̀ lẹ́tọ̀. So chair yìí kẹ̀dẹ̀ rí bí sleeper chair ayé àtijọ́. Bó bá ṣe wù wọ́n náà lè ṣe, wọ́n á fẹ́ sẹ́yìn. So bó bá ṣe wù wọ́n náà lè ṣe, tó yẹ pé wọ́n á fi jókòó, á lọ sẹ́yìn, á lè lọ síwájú, ó lè lọ sẹ́yìn. Ẹ má jáyà, kò lè gbé, ẹ lè ṣubú. Nípa eléyìí tí àwọn èyí staircase ibi àbágùn òkè láti ẹ̀kùnlé, a rí pé ibi tí wọ́n gbàgùn òkè lẹ́ẹ̀kan pẹ̀lú bíbá kò sí yàtọ̀ láàrin ẹ̀. Ṣùgbọ́n
ibi yìí náà máa gbà bọ́lẹ̀. Staircase náà wà níbà yìí láti lọ sí ìsàlẹ̀ wọn, láti lọ sí ìsàlẹ̀, láti lọ wẹ̀. Wọ́n bá dẹ̀ ń bọ̀ ibi yìí náà ló máa gbà kùnkè. Ohun tí eléyìí wà fún ni pé ó dàbí security door tó máa ń jáde lọ, wọ́n á gbé lọ sí ìsàlẹ̀, wọ́n á tì níbí, ohun tó máa fi tì nìyí. Kò ní sí ẹni tó máa lè gun òkè lẹ́yìn wọn. Tó bá dẹ̀ tó dé wọ́n á tún ṣí nǹkan wọn. Tí wọ́n yàrá tẹ̀ ń wò yìí, ó ní ibi tí wọ́n ń gbà láti lọ wẹ̀. Àwọn ènìyàn lọ́ọ̀kan yìí. Ó jẹ́ ibi tí wọ́n ti ń wẹ̀, tí wọ́n ti ń tura. So ibi náà máa gbà bọ́lẹ̀, ibi náà lọ́lẹ̀ tí máa gbà gun òkè. Nísàlẹ̀, tá a bá bọ́ sísàlẹ̀, tá a bá yípo wá síbẹ̀, a rí ibi tí wọ́n ti ń gbà ṣe àwọn dáná bóyá fẹ́ ṣe nǹkan míì tí wọ́n fẹ́ ṣe lókè, wọ́n ṣe ní ìsàlẹ̀. Ibi yìí ni yàrá ìdáná wọn. Kì í ṣe wà mí báyìí. Ibi tí a wọ̀ yìí ni yàrá ìdáná wọn. Dábàá wò àárí àwọn kíní ibi ìgbóúnjẹ sí gbogbo ẹ̀ tí wọ́n ń lò. Níbí báyìí kò sí nǹkan tí a fọwọ́ kan kankan. Níbí báyìí ṣe wà láti bó ṣe wà ilé eléyìí gan pàápàá bó ṣe wà láti ilẹ̀ ló wà. Bí nǹkan wọn bó ṣe wà, ilẹ̀kùn yìí ni wọ́n lè gbà jáde wá síbí láti inú yàrá tiwọn. Tó máa wá wọ́n á ṣe oúnjẹ dining, wọ́n á jẹun, wọ́n á dẹ̀ tún padà sí ibi. So ibi tí yàrá ìdáná wọn tó wà nìyí. Gbogbo ohun tó wà nínú ilé yìí kò sí kan ṣo tá a yí padà nínú ẹ̀ àfi àwọn eléyìí. Ẹ ṣé púpọ̀, mo dúpẹ́ bàbá mi. Ẹ ṣé, a máa rí yín bá sà. Join us next time as we continue to uncover the hidden gems and untold stories of Ota, a city where the past meets the present and the spirit of resilience shines bright. Until then, farewell from the heart of Ogun State, Nigeria. Ìlú Àwórì ní tiwa, àwa ló nílẹ̀ lọ́kàn mi. Ìlú Àwórì ní tiwa, àwa ló nílẹ̀ lọ́kàn mi. Àwa lọmọ Òṣùpá Lípẹ́tì, àwa lọmọ Amóròrò lágbo, àwa lọmọ Adòkúta Mẹ́gbẹ́sù, káàrífù sínú bòdòrú. Ẹ dìde ọmọ lọ́tà odò, ẹ dìde ọmọ rọ́rọ́ dẹ̀dẹ̀ wọ́ mi. Kájó káyọ̀ ká kọrin pé wọ́n bí wa lọ́tà Ìgànmọ́dẹ. Kájó káyọ̀ ká kọrin pé wọ́n bí wa lọ́tà Ìgànmọ́dẹ. Akíkanjú n'Ìgànmọ́dẹ, ìlú ọlọ́tà ọba rere. Ìjàmìdó mi wá, àwa lólùlù àtúrà. Àwa lọmọ onímọ̀kàn àjínà o, àwa lọmọ ẹlẹ́sà ànádòru.